Rọ́mọkẹ́dé o kákìrà fún. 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 Rọ́mọkẹ́ sanwó bèlè. Rọ́mọkẹ́dé o kákìrà fún. Rọ́mọkẹ́ sanwó bèlè san. Rọ́mọkẹ́dé o kákìrà fún. Rọ́mọkẹ́ ń lùgbà. Rọ́mọkẹ́ ń lùgbà. Rọ́mọkẹ́ ń lùgbà. Rọ́mọkẹ́ ń lùgbà. Rọ́mọkẹ́ ń hùwà bí ọmọ kò wá kó lọ, ó ń hùwà bí ọmọ kò gbé kó sọ. Rọ́mọkẹ́ o òroko, Rọ́mọkẹ́ o òrodò, bó bá jí agbọ̀bẹ̀ kaná, àjọyà mẹ́ja tún fẹsẹ̀ tilẹ̀. Rọ́mọkẹ́ pé jí ọmọ rẹ̀ wá ọmọ ni. Rọ́mọkẹ́ wù mí bá lọ. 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 Ọmọ dára síbẹ̀ ó rẹwà ó pẹ̀gbẹ́. Rọ́mọkẹ́ wù mí bá lọ. Rọ́mọkẹ́ ìdí ìlẹ̀kẹ̀. Rọ́mọkẹ́ wù mí bá lọ. Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́ wù mí bá lọ. Rọ́mọkẹ́ lèmi bá lọ. Rọ́mọkẹ́ lèmi bá lọ. Rọ́mọkẹ́ lèmi bá lọ. Rọ́mọkẹ́ lèmi bá lọ. Rọ́mọkẹ́ òun rẹwà ó rẹ dòdò. Rọ́mọkẹ́ lèmi bá lọ. Rọ́mọkẹ́ lèmi bá lọ. Rọ́mọkẹ́ lèmi bá lọ. Adé sọ àbẹ̀ sọ bá ṣe ń sọ lòun yìí bá ṣe ń sọ lòun yìí àti sọ pé kò jáwọ́ nùwà pálapàla ẹ̀ wo àwọn ọ̀rẹ́ yìí ló ń dojú tì ṣókìn para ẹnìkan ló ń embarrass mi so mi like ẹ honestly mi mọ nǹkan tí mo fẹ́ sọ gan mọ́ because mi mọ ibi téèyàn ti lágídí tó pọ̀ tó yẹn agídí ẹ ti pọ̀ jù náà. ẹ̀dùn náà ẹ sọ mi pé family mi ti lé mi lórí ni ìwọ sọ́lọ́ tó òun sọ́lọ́ tí kí ló ṣẹlẹ̀ gangan kálukú ló ní life ẹ láti live o ẹ live life tí kémi náà live life tèmi wọn bí wà pọ̀ náà. pẹ̀lú jákèjàre adé ń bẹ́ iṣó látàrọ ò fẹ́ gbọ́ ó dé ń pariwo lé wa lórí wo jẹ́ kí n sọ fún ẹ sórí ìwà tó ń wù yìí tá à ń sọ fún ẹ tí o kọ̀ tó fẹ́ gbọ́ ó ṣẹlẹ̀ sí ọmọbìnrin kan tó jẹ́ wípé ó súnmọ́ mi gẹ́gẹ́ bí iṣan ọrùn kódà àwọn ẹbí ẹ̀ wọn ò tí ì rí ìyanjú sí ìṣòro ayé ọmọbìnrin. ó ń láì kọ́mẹ́dì bàjẹ́. Ọlọ́run. Túndé báwo ṣe ọba. nínú skul mi yẹn náà ni. Ok ṣé wọn kí mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé nísìn owó pọ̀ lọ́wọ́ mi ṣùgbọ́n ṣá máa wú mo ṣe máa ṣe ṣá. ok sir but ẹ̀gbọ́n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà láti fi assist mi lọ́wọ́ skul ní kẹfì ràn mí lọ́wọ́ ẹ̀yin náà mọ̀ gbogbo alámọ̀ owó skul tí n bá ti sanwó skul yìí wọn nígbà fi ń ṣe exam ní jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ok ibi tí mo rán ẹ máa lọ síbẹ̀ ọtí kó tó dé máa ti rò wọn tí mo lè ṣe sí i ṣùgbọ́n má pẹ́ o mo sọ má pẹ́ o sí ọ̀yọ́. bọ̀ bébì kí ló ṣẹlẹ̀ ṣé bí owó school àbúrò ẹ tó sọ fún mi tí mo dẹ̀ sọ fún ẹ pé kò fọkàn balẹ̀ pé kó má wọrí máa gẹ̀ẹ́tẹ̀ fún ẹ kí wọ́n lédè tó tún sọ fún wọn sì pé ò lówó lọ́wọ́ àbí kí ló ṣẹlẹ̀ kò yé mi. ṣé wọ́n ti kówó wá ni. ẹ náà. mi ì lè máa sọ yẹn lójú ọmọdé náà wàá mọ̀ kí n fẹ́ gbowó lọ́wọ́ tiẹ̀ tí n fẹ́ fún òun. bọ̀ ìwọ ló mọ̀ èmi ò rí yẹn bíi kíní o. gidigidi ilé ẹ̀dùn ìṣe báyìí. ṣé máàlù Adétúnjí yẹn náà ló fún alówó báyìí. ta ló tún fẹ́ fún mi òun ló fún mi. ó dẹ̀ ṣọ́ọ̀bù kò sí nǹkan láàrin wa tiẹ̀. kí ló yẹ tọkàn ẹ dọ̀tí báyìí mo ti sọ fún ẹ pé kò sí nǹkan kan láàrin èmi àti ẹ bẹ́ẹ̀ ni tí bẹ́ẹ̀ máa fi fún nǹkan kan ò lè dá èmi àti ẹ papọ̀ ó kàn jẹ́ bí ATM ni tó jẹ́ wípé tí n bá débẹ̀ báyìí tí n bá ti káàdì bọ̀ kó powó jáde fún mi kó tán. kò sí wàhálà má jẹ́ kí nǹkan kan wà láàrin yín o má jẹ́ kó wà o nísìsiyìí jẹ́ pé owó dẹ̀ tí wàá wà nísìnyí. ṣé wàá lè bá mi lọ sọ́jà kó bá mi ṣe bẹ́ẹ̀. má gbìyànjú wa nǹkan tí mo wá ṣe mi báyìí kọ́ nìyẹn ó sọ fún mi pé kí n fún ẹ lówó school àbúrò ẹ so yẹn dẹ̀ ni mo kó wá fún ẹ ó tán tó bá wá di ọ̀la o mo wá lè wà kí wá sí oúnjẹ fún ẹ bọ́ lónìí. ok kò sọ̀rọ̀ ẹ parí dùn sí àwọn ọmọ ọkùn dáàmú lòkú fún mi wúlẹ̀. ó ṣe gan ni mo dúpẹ́ o mo really appreciate gbogbo nǹkan tó ń ṣe fún mi lágbára Ọlọ́run ibi tó wá ti mú owó ìkànnì tán bẹ́ẹ̀ gbogbo bó ṣe ń múnú mi dùn Ọlọ́run á máa bá mi múnú ẹ̀ dùn ó ṣe gan ni mo dúpẹ́ in fact lọ́ọ̀yà yẹn gan mọ̀ pé a lè rí owó yẹn san bẹ́ẹ̀ ni wọn mọ̀ wípé a lè rí owó yẹn san lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣe sí mi báyìí pam ni mo sẹ́ǹdẹ̀ sáwọn náà ó ṣe gan ni mo dúpẹ́ ó ṣe gan. Rọ́mọkẹ́ má dàrẹ̀ láàmú mo ti sọ fún ẹ wípé anything tó bá need jẹ́ kí n mọ̀
èló ni 550,000 naira tó ń dúpẹ́ lọ́wọ́ mi tó le tó báyìí kí ló ṣẹlẹ̀ náà. It's okay, it's alright. Rọ́mọkẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló change mood ẹ̀? Kí ló tó fi bójú jẹ́? Bá mi sọ̀rọ̀ náà. Ọkàn ní kí n sọ̀rọ̀ ni. Ṣé bí kan ló ṣẹ̀ṣẹ̀ ṣe yìí? Ṣé kí n tún wá sọ mí fún ẹni báyìí? Kó má dàbí ẹni pé wo bùkátà mi ni mo fẹ́ gbélé ẹ lórí. Rọ́mọkẹ́, stop it. Sọ nǹkan tó bá fẹ́ sọ jáde fún mi. Mo sọ pé nǹkan tó bá fẹ́ kó béèrè lọ́wọ́ mi. Lórí ọ̀rọ̀ ọmọ mi ni. Treatment tí wọ́n máa ń gbà every month. 200,000 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n sì ó ti di 250,000 naira. Ṣé 200 tó jẹ́ wípé a ṣì ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé tipátipá la fi ń rí ni wọ́n tún wá fi 50,000 naira kún. Níbo ni mo ti fẹ́ rí yẹn báyìí? That's all right. Má torí ẹ̀ bara jẹ́. Má torí ẹ̀ bà ojú jẹ́. 250,000 naira. Ṣé bí láti ná sórí mọ́mì ẹ ni kára wọn lè fi yá àbí? Fọkàn ẹ balẹ̀. Mo assure ẹ wípé kí n tó kúrò lọ́dọ̀ ẹ lónìí yìí o wàá rí àláti 250,000 naira yẹn. Okay? So that's all right. I would do it. It's okay. Thank you. That's okay. It's okay, darling. It's okay. Mo sọ pé kó máa sọ fún mi o dẹ̀ lọ ń ṣe bákan. But nǹkan kan wà tèmi kan fẹ́ sọ fún ẹ níwò. Lónìí, èmi àti ẹ dìjọ máa wà di ọ̀la ni. A jọ máa sùn ni. A lè enjoy ara wa. Ọmọ kékeré ló tún ṣẹlẹ̀. Mo kàn wù ní wípé kí ló wá dé tó fi jẹ́rù sìn yìí. Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ náà. Mo wà on. Okay. Má worry. Tó bá wà on, ìyẹn ò kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ̀rọ obìnrin náà ló máa ń wà on. But èmi á protect ara mi. Á ṣe nǹkan tá a bá fẹ́ ṣe. Darling, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. A sì jọ wà fúnra wa. Time ṣì wà. Ìgbà mélòó ni màá fi ṣe nǹkan tí mo máa ṣe? Tí màá ti ṣe tán, mo máa ṣe nǹkan tá a fẹ́ ṣe. Okay. Mo ti gbọ́ ẹ. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan Rọ́mọkẹ́. Sórí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ ló fẹ́ jẹ́ kí n sọ nǹkan mo fẹ́ sọ yìí. Ṣé kìí ṣe pé ò ń tàn mí jẹ ṣá? Rọ́mọkẹ́, ṣé kìí ṣe wípé ìfẹ́ owó ló ní sí mi? No, èmi ò ní problem pẹ̀lú owó tí mò ń ná. Because number one, ẹlẹ́dàá ti wà nídìílé wa. Ó máa ń ṣòro yàn jẹ o. And apart from that, kò yẹ kí n sọ ilé fún ẹ bọ̀ máa sọ fún ẹ nítorí ìfẹ́ tí mo ṣe ní sí ẹ. Sórí nídìílé wa, òòṣà kan wà tá à ń sìn nídìílé wa. Sórí òòṣà yẹn, ó burú bí àpáàrà ni o. Ẹnikẹ́ni tó bá yàn wá jẹ nídìílé wa yẹn, tí òòṣà yẹn bá bínú, tó bá mọ̀ wípé ẹni yẹn yàn wá jẹ ni, òòṣà yẹn máa ń bínú o. Tó bá dẹ̀ bínú tán báyìí, kò sára tí kì í dá fún irú ẹni bẹ́ẹ̀ o. Wò, á fìyà jẹ lóríṣiríṣi ọ̀nà. Á yẹ̀yẹ́, á make sure wípé ẹni yẹn ń ṣẹ̀sìn káàkiri ni o. Bó ṣe rí nìyẹn o, ìyẹn mo ní kí n sọ fún ẹ o. Má tàn mí jẹ o. Òòṣà olórí burúkú wo nìyẹn? Àbí kò fẹ́ dá fòòṣà délé yín ni? Not at all. But wow, bó ṣe ń lè má fojú mi sọ́nà. Ṣé bá ti sọ yẹn nílé mi ní fojú ẹ sọ́nà? You know I love you so much. I love you, Daddy. My friend.
Olúwafẹ́mi. ẹ̀gbọ́n mi. Olúwafẹ́mi. èmi ni mo rí Rọ́mọkẹ́ tí mo sọ kó wù mí tí mo bẹ́ẹ̀ fi ṣáyà tí mo tẹ̀ mọ́ àsọdọ̀ yín ṣùgbọ́n tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí Rọ́mọkẹ́ ò ṣe fẹ́ mọ́ mi ò fẹ́ mọ́ wọ́n ti lò ó. Kí ló dé tẹ̀yìn ọmọ ìsìn tí ẹ ya fi bí ṣólóore? Ọ̀rọ̀ yín dà gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gbáwọn ẹ̀bà tí ó máa ṣojú àánú tó bá wá yó tán yóò dọkọ olúwa rẹ̀. Kí ló ṣe Rọ́mọkẹ́? Ó ti mú fún mi, mo ti rí o, ẹni tó fẹ́ nù. ẹ wò ẹ̀gbọ́n mi kò lè yé yín ṣé ẹ rí inú tẹlifíṣàn nìkan mo ti máa ń rí wípé kọ́ ọmọbìnrin dúró báyìí kó rẹwà kẹ́ẹ̀dẹ̀ pé ọmọ yìí mo lè fi ṣáyà kẹ́ẹ̀dẹ̀ máa bá sọ̀rọ̀ báyìí lójú yín méjèèjì báyìí kó dẹ̀ di arúgbó láti irun orí ẹ̀ dé ìkànnà ẹsẹ̀. Olúwafẹ́mi. bó ti jẹ́ mo sọ fún yín ẹ̀gbọ́n mi. Wọ́n ti lo Rọ́mọkẹ́. wọ́n ti lo. Wọ́n lo Rọ́mọkẹ́. wọ́n ti lo. Wọ́n lo Rọ́mọkẹ́. wọ́n ti lo. bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi bó ṣe jẹ́ nìyẹn kí n má parọ́ fún yín ọwọ́ ayé mi ti sú mi. ṣé rí ìyàlẹ́nu tó wà nínú ọ̀rọ̀ yìí ni wípé àwọn èèyàn máa ń rí mi pé mo paradà di arúgbó. bẹ́ẹ̀ ìrí tí mi máa ń ríra mi mo máa ń rí ara mi bí ọmọge. àwọn fámìlì mi ti gbìyànjú sọ́tún wọ́n sì gbìyànjú sósì ṣùgbọ́n wọn ò rọ́nà àbáyọ síṣòro ayé mi. kó tó jẹ́ kí wọ́n bá yín nìyẹn ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ibikíbi tẹ́ bá mọ̀ ẹ jọ̀ọ́ ẹ má yẹ káyé mi bàjẹ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́. Rọ́mọkẹ́! Rọ́mọkẹ́! Arúgbó! Yéé! Ewu ẹ má bínú, tára mi lè ń bá mi sọ. Ewu mi dẹ̀ wà mú ṣáìdá o. Ìwà kéèyàn máa gbà lọ́wọ́ ọkùnrin kan torí kò nífẹ̀ẹ́ kó máa fẹ́ lè tún nífẹ̀ẹ́. Ẹ wò láti wákàtí lọ, mi ní ṣòro ẹ̀ mú kódà mo ti ń wa owó ẹ̀bọ̀lẹ̀ báyìí. Ọlọ́run á jẹ́ kó lè ṣe bẹ́ẹ̀. Má ṣe àìwò mo á fi ń dá yín lójú báyìí wípé ọkùnrin yòówù tí mo bá ti mú kódà ó lówó kò lówó òun náà ni mo máa bá ṣe ìgbésí ayé mi jọ. Ọmọkẹ́dẹ́ o kákìrà fún. Ọmọkẹ́ sanwó bèlè. Ọmọkẹ́dẹ́ o kákìrà fún. Ọmọkẹ́ sanwó bèlè san. Ọmọkẹ́dẹ́ o kákìrà fún. Rọ́mọkẹ́ ń lò gbà. Rọ́mọkẹ́ ń lò gbà. Rọ́mọkẹ́ ń lò gbà. Rọ́mọkẹ́ ń lò gbà. Rọ́mọkẹ́ hùwà bí ọmọ kò wá kó lọ. Ó ń hùwà bí ọmọ kò gbé kó sọ. Rọ́mọkẹ́ o òroko. Rọ́mọkẹ́ o òrodò. Tó bá jí agbọ̀ ọbẹ̀ kaná. Àjọyà mẹ́ja tún fẹsẹ̀ tilẹ̀. Rọ́mọkẹ́ pé jí ọmọ rẹ̀ wá ọmọ yìí. Rọ́mọkẹ́ wù mí bá lọ.